Ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí. Ṣé rí àwọn fídíò yìí a máa play ẹ̀ fún yín níbi tí wọ́n ti tú pẹrẹpẹrẹ àṣírí. Ẹ̀rìn pé táwọn ò bá rí àwọn òkú ní sọ. Ẹ jẹ́ ká fi ara balẹ̀ ká fi wò wọ́n, ká wò ó, ká fi ara balẹ̀ wo gbogbo ẹ̀ láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ẹnìkan lọ yàgbẹ́. inú igbó yìí nìsín inú rìsáàbù àyè nìsín àwọn bàbá wa ń dáko gbogbo bí tẹ́lẹ̀ ni o àwọn Fúlàní wọ́n lé wọn ń bẹ̀ wọ́n lé wọn gbogbo bí wọ́n sin màálù ló lọ rẹ́rẹ́rẹ́ inú igbó rìsáàbù ń bíbà ẹ wo màálù ṣe lọ rẹ́rẹ́ ń bíbà wọ́n máa lé àwọn àgbẹ̀ kó ń bẹ̀ wọ́n gbàbẹ̀ wọ́n sọbẹ̀ dìlú wọn àwọn kọ́lé sínú igbó yìí kí lorúkọ tiẹ̀ wá ń bí wáyé ọ̀gbẹ́ Yorùbá kò sí Yorùbá bòròró ni ẹ àbí. bòròró ni mana. bòròró ni mana. o tún ṣe bòròró ni mana o tún bá bá a rí onídàá o tún ṣe bòròró ni mana mọ̀ n bá o tún ṣe bòròró ni mana. dúkìní yẹrẹ. Ẹ̀gún ló máa kọ́ iná ra. wá mi du wèrè tó gbélé. bòròró ni ẹ. bòròró ni mana. bòròró Mali ni ẹ àbí ti Nàìjíríà. èmi kò sí Yorùbá. ọ sí Yorùbá. bá Yorùbá. bá Yorùbá. bá Yorùbá. ẹ ti wà nù gbóyè sí o tó ọdún mélòó. Ni bana ji Yorùbá. ta ló gbọ́ Hausa. amẹni sọgbọ wa ẹ ti wà nù gbóyè sí o tó ọdún mélòó. kò sí. farabalẹ̀ mọ gbọn farabalẹ̀ kò sí nǹkan kan tó fẹ́ sí ọ. ẹ ti wà nínú gbóyè sí o tó. èmi bá Yorùbá kuma se ma bá Hausa. wọ. Kuma si ba Hausa. Kana ji Hausa? Ba Hausa. Ni so ni bana ji Yorùbá. Olóhùn gba Hausa. Kana ji Hausa? Ina ji. Kana ji? Olóhùn gba Hausa. Ebi wo gba Hausa tatata. Ina sunanka? Mama. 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 Mohammed. Mo ina sunanka. Wọ́n ti fẹ́ mọ ọdún tó ti wà níbi tó ti lé àwọn bàbá kó bí wa. Okay. Awori. Àbábà ni. Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó gbéná. Kí ni déètì èlé ní òní ní 19 àbí? Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó tán náà nígbà bá wà àwọn ẹ̀ jáde tán. Gbogbo ìlà máa lékùn nùgbò. Ẹ̀wọ̀n tó bá fẹ́ gbé ọmọ wa gbé nù lù bàbá ti rẹ́sítọ̀ àwọn ẹ̀yẹ tán. Wọ́n lè rí bò wá àtàkà àwọn Fúlàní ní lọ fún olùkọ́ gbé jáde.
ọmọ lárúkù àdìsá ọmọ lárúkù ẹkùnrin ẹkùnrin o onígbà yìí lágbára Ọlọ́run ẹ lọ rí ẹbọ rí ojú òní tì í ọba lójijì ọbọ kí ló bá fi ṣàlejò àwọn èèyàn rẹ yìí bá lè sùn ẹ jókòó. Àṣọwọ́ wọlé. wọ́n lè rí mọ̀ wá àtàkà àwọn fúlàní nínú mi tó ní ó sọ fún olùkọ́ gbé jáde. ọmọ lárúkù àdìsá ọmọ lárúkù ẹkùnrin ẹkùnrin o onígbà yìí lágbára Ọlọ́run ẹ lọ rí ẹbọ rí ojú òní tì í ọba lójijì ọbọ kí ló bá fi ṣàlejò àwọn èèyàn rẹ yìí bá lè sùn ẹ jókòó. Àṣọwọ́ wọlé. Àwọn bàbá wa ń dáko gbogbo bí tẹ́lẹ̀ ni o. Àwọn Fúlàní wọ́n lé wọn bẹ̀. Wọ́n lé wọn gbogbo bí. Wọ́n sin màálù. Màálù ló lọ rẹ́rẹ́rẹ́ inú gbòòrò sáfún bíbà. Ẹ wo màálù ṣe lọ rẹ́rẹ́ bíbà. Wọ́n máa lé àwọn àgbẹ̀ kó ń bẹ̀. Wọ́n gbàbẹ̀ wọ́n sọ bẹ̀ dìlú wọn. Àwọn kọ́lé sínú gbòòrò. Kí lorúkọ tiẹ̀ wá ń bí? Wá ń bí wáyé. Ọ̀gbọ́n Yorùbá. Kò sí Yorùbá. Bororo ni ẹ. Abi? Bororo ni mana. Bororo ni mana. Bororo ni mana. O tún ṣe bororo ni mana. O tún bá bá rí onídà. O tún ṣe bororo ni mana. Mọ̀ n bá tó ń ṣe bororo ni mana. Dúkìní yẹn rẹ̀. Ẹ̀gún ni wọ́n kọ́ iná rà. Wá mi. Du wèrè tó gbélé. Bororo ni ẹ. Bororo ni mana. Bororo Mali ni ẹ àbí ti Nàìjíríà. Èmi kò sí Yorùbá. Ó sí Yorùbá. Bá Yorùbá. Bá Yorùbá. Bá Yorùbá. Ẹ ti wà nú gbóyè sí ó tó ọdún mélòó? Ní bá náà sí Yorùbá. Ta ló gbọ́ Hausa? Bá sí Yorùbá. How many sọgbọ́ wa ẹ ti wà nú gbóyè sí ó tó ọdún mélòó? Kò sí. Farabalẹ̀ mo gbọ̀n farabalẹ̀ kò sí nǹkan kan tó fẹ́ sí ọ. Ẹ ti wà nínú gbóyè sí ó tó. Èmi bá Yorùbá. Kuma ṣe ma bá Hausa. Wọ́. Kuma si ba Hausa. Kana ji Hausa. Ó gba Hausa. Ni so ni ba na ji Yorùbá. Ó lóun gba Hausa. Kana ji Hausa. Ina ji. Kana ji. Olóhùn gba Hausa. Ebi wọ́n gba Hausa tátàtà. Ina sunanka? Mama. Mama. Muhammad. Mo ina Mo sunanka. tẹ̀ fẹ́ mọ ọdún tó ti wà níbi tán ti lé àwọn bàbá kó bí báyìí. Ok, àwọ̀rí, àgbà abàní. Àgbà abàní. Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó gbéná. Kí ni déètì ní ní oní ní 19 àbí? Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó tán náà nígbà bá wà àwọn ẹ̀ jáde tán. Gbogbo ilé a máa lékùn nùgbò.
gbogbo nugbo ìlà máa flọ bàbá ti rẹ́sítọ̀ àwọn ọmọ ẹ̀ tán gbogbo nugbo ìlà máa flọ àgbọ̀dọ̀ ní inú sáfì àgbọ̀dọ̀ rẹ̀ nìkan ẹ̀mọ́ tó bá fẹ́ gbé ọmọ wa gbé nù mí bàbá ti rẹ́sítọ̀ àwọn ọmọ ẹ̀ tán. a ò ní rí jù báyìí lọ ní òní, ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀.